wọn ṣe Haji Saidi adùn ẹ lóde tá wá bá wọn ṣe kí wọ́n dàgbà kó tún bá wọn ṣàmọ́dún wọ́n dùn ẹ lóde tá wá bá wọn ṣe ọ̀ṣọ̀run ọ̀fíṣẹ́rí òkè láǹdì gbéra ńlẹ̀ kò dìde Haji Saidi Ọláyínká pàṣẹ dàgbéra ńlẹ̀ kò dìde ọdún ẹ lóde orógbó ló ní ògbóláyé obì lóbi kú dànù àtẹ̀pẹ́lẹsẹ̀ ń tọ̀nà ó tẹ̀lé yí pẹ́ Ọláyínká ọdún èyí túbọ̀ ọláyé mọ́ ọyọ̀ ọmọ èèyàn fanda olóríire onínúure lọ́jọ́ ebi bá ń palẹ̀ wò ní sílé lọ́jọ́ ebi bá ń pọ̀nà wò nírìnbẹ̀ ìgbà rẹ títí ń dùn yìí ò ní tán ó mọ̀ọ́mọ̀ ṣe ni ìwà rẹ ò ní bọ́mọ aráyé nínú ọ̀ṣọ̀run ọ̀fíṣẹ́rí òkè láǹdì dákun jẹ́ ń kì í yọ́ ní kì í yanu mo pé kí ti gbé ó gbére ó dìlé àwọn bàbá rẹ̀ tó bí ọlọ́mọ oṣù àkẹsàn ọmọ ọlọ́kọ̀ tó ní Isheri Ọláyínká ọmọ wájú ọlọ́kọ̀ tí ń sowó ẹ̀yìnkùnlé ọlọ́kọ̀ wọn àṣẹ ìjìgbàlẹ̀kẹ̀ ògèdègèdè ọlọ́kọ̀ wọn àtàn iyẹ̀bẹ̀ lójú omi ìwọ ọmọ káfà àjẹwà kádọ̀ panu kádà àjẹnu kájọ fògèdègèdè ọwọ́ wa kẹ́dẹ́lẹ̀ Isheri mọ́gẹ́ ọmọ arúgbó ọ̀dẹ̀wé èyí tí ń fàyàgbà ọmọ àgbẹ̀bí ayé ọmọ àgbẹ̀bí ọ̀run àwọn bàbá rẹ̀ gbẹ̀bí ilé tán wọ́n lọ gbẹ̀bí òde nílé bàbá tó bí ọlọ́mọ Haji Saidi mọ́ gbọ́ mi mo ní máa bá ọmọ ọlọ́kọ̀ relé máa bá ọmọ ọlọ́kọ̀ relé o máa yà bá ọ délùú Isheri máa bá ọmọ ọlọ́kọ̀ relé máa bá ọmọ ọlọ́kọ̀ relé máa bá ọmọ ọlọ́kọ̀ relé o máa bá ọ délùú Isheri máa bá ọmọ ọlọ́kọ̀ relé bí wọ́n bá wá ń bẹ̀rẹ̀ pé ta ni pẹ́sà látẹ̀ẹ̀kan mọ́ ò pé mi àríkẹ́ chanta ni èmi lọ́mọ olówó dùrú mọ́ sùkú gbadé òun ló kọ́ gbadé ò bẹ́ẹ̀ dé fẹ́ẹ́ bèrè.